iṣẹ́ yá ọmọ Ògún iṣẹ́ yá Elédùmarè iṣẹ́ máa yá o. Ẹ kú dédé wòyí níbikíbi tí ẹ bá ti ń láǹfààní láti máa wò wá tí ẹ sì ń gbọ́ wá kétékété. Ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín tòótọ́ Akínbọ̀bóyè Olúfẹ́mi Sunday lórúkọ ti tèmi. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé òdú ni mímì kì í ṣàìmọ̀ fólókó títí yín. Tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ lélẹ́yìí tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń wo ètò wa, a kí yín káàbọ̀. Eléyìí tá a mú wá sí ojú ìwòran yín la pè ní lágbo òṣèlú. Ti ṣe gudugudu méje àti yàyà mẹ́fà, pàápàá jùlọ ní agbo òṣèlú. Ìtorí ẹ̀ náà la ṣe mú ètò yìí wá tí a pè ní agbo òṣèlú. Ẹni tí mò ń perí òdú ni wọn kì í ṣàìmọ̀ fólókó. Wọ́n ní ẹni oníkàn náà la ti ń gbọ́ pọ̀n, ẹni ọlọ́fà náà la ti ń gbọ́ mọ́tá. That is to say, ẹni tí à ń introduce náà wà níkàlẹ̀. Kó má wàá di wípé ẹ jẹ́ kẹ́lẹ́ dẹ́ náà ó pẹ̀ dẹ́ àgbà ọ̀jẹ̀ nínú ní ètò òṣèlú pàápàá jùlọ lórílẹ̀‐èdè tiwa ní Nàìjíríà. Ẹni tí mò ń mú wá fún yín ọ̀gbẹ́ni tàbí kí n sọ pé ọ̀nàrẹ́bù ẹ káàbọ̀, ẹ jọ̀ọ́ ẹ bá wa kí àwọn tí wọ́n wò wá nílé náà, ẹ bá wa kí àwọn tí wọ́n wò wá nílé. Mo kí àwọn olólùfẹ́ wa káàkiri gbogbo àgbáńlá ayé. Ẹ bá wa gbóhùn sókè. A kí yín pé a kú dédé wò yìí, a dẹ̀ kó àsìkò yìí. Inú wa dùn lọ́pọ̀lọpọ̀ gbogbo bí ẹ ṣe ń fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa lórí ètò yìí náà là ń kí yín. Ẹ ṣé púpọ̀, a dúpẹ́. Tó ẹni tí ó ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ mọ̀ wípé tó bá wà lórí ètò tó bá gbà microphone mú, ẹni pé ohùn yẹn tún máa ń yàtọ̀ sí eléyìí tí wọ́n fi ń bá wa sọ̀rọ̀ yìí, bó ṣe máa ń rí nìyẹn. Àdúpẹ́ rí nǹkan, ẹ rí pé ohùn yìí ó tutù yàtọ̀ sí eléyìí tẹ́ máa ń gbọ́ tàbí tẹ́ máa ń wò lórí fọ́nrán, pàápàá jùlọ bá a ṣe máa ń mú wá fún yín. Ẹ máa wò wípé kí ló dé, ṣé àlejò tún ni wọ́n ni àlejò ni wọ́n lórí ètò lẹ́nu. Ẹni tí wọ́n á mú wá fún yín ni ọ̀gbẹ́ni Shina Moses Ebúdọlá, torí pé wọn ò dárúkọ ara wọn lẹ́ẹ̀kan o, wọ́n sì fìyẹn pamọ́ náà ni. Ọ̀gbẹ́ni Shina Moses Ebúdọlá ọ̀nàrẹ́bù ni wọ́n, torí pé wọ́n ti láǹfààní láti wà ní àwọn ètò ìṣèjọba kan, ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ wípé wọn kì í fẹ́ kẹ́ ẹ mọ identity wọn. Kí ló gbé wọn débì gan, ibi tá à ń lọ gangan nìyẹn, tí wọ́n fi wá di àlejò lórí ètò tá a pè ní lágbo òṣèlú lénìí. Ohun tó gbé wọn débì gangan ni a máa yànnàná ẹ̀ nígbà tí a bá padà dé. Ẹ kú kalẹ̀, ẹ jẹ́ ká sáré mú iṣẹ́ kan tàbí ìkejì wá fún yín. Nígbà tí a bá padà dé, a wá máa tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀. Ẹ kú kalẹ̀. Fún ètò tó kọ́ni lọ́gbọ́n, àwọn ètò tó jẹ tí ń gbèsè, ọ̀rọ̀ gbogbo tó ń lọ láwùjọ, orin àgbọ́dún lọ́kan òjọ̀kan àti ìròyìn àtàtà. Naija Live Radio, Naija Live. Tó ẹ káàbọ̀ lẹ́yìn ìgbà tí ẹ ti gbọ́ ìpolówó ọjà kan tàbí èkejì. Ọ̀gbẹ́ni tàbí ọ̀nàrẹ́bù Moses Adéṣínà Ebúdọlá, àwọn ni àlejò pàtàkì tí à ń gbà lórí ètò yìí. Ẹ bá wa sọ fún àwọn èèyàn wa, pàápàá jùlọ àwọn tí a lè rò pé bóyá wọn ò mọ̀ yín, àwọn tá a lè rò pé wọn ò mọ̀ yín ni o, fún àǹfààní àwọn tí wọn ò tí ì láǹfààní àti rí yín. Kí ni ẹ sọ ń pa yín? Ibo lẹ ti bẹ̀rẹ̀ ìgbésí ayé yín? Ibo lẹ ti dàgbà? Àwọn iléèwé wo lẹ lọ? Àwọn nǹkan wo lẹ ti kópa ń bẹ̀? Ẹ jẹ́ káwọn èèyàn wa gbọ́. Ẹ ṣé olóòtú, ẹ kú iṣẹ́. Orúkọ mi ni Moses Adéṣínà Ọlátúnjí Ebúdọlá. Mo jẹ́ èèyàn kan tí a bí ní ìlú Abẹ́òkúta fún ìdílé Ebúdọlá. Nípínlẹ̀ Ògùn. Ìyẹn nípínlẹ̀ Ògùn. Dúpẹ́. Sí ìdílé Ebúdọlá Ayọ̀délé Lásìsì ọmọ Musa. Ó wọnú ara wọn. Àrí Moses, àrí Musa. Àdúpẹ́. Ohun tó ṣẹlẹ̀ ní wípé nínú gbogbo orúkọ bàbá mi, èmi fẹ́ràn Ebúdọlá yẹn. Wọlé díẹ̀, àwọn kan borí ẹ̀. Àdúpẹ́. Ló fi jẹ́ pé Ebúdọlá ni ó di ohun tó ṣe kíní púpọ̀. Yóò kú padà dọ́là. Agbára Ọlọ́run. Ní ìgbà tí mo wà nílé ìwé, mo ń lo Musa
gẹ́gẹ́ bí orúkọ bàbá ṣùgbọ́n káti wá sọ pé àwọn tẹ́jọ lọ léèwé pé Musa lámọ̀ sí Musa ni wọ́n ní Adésínà Musa níléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ níléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ wọ́n ní Moruf Musa tọ́ ó tán nù mí ṣùgbọ́n adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tí ó ṣọ́ wa títí di wákàtí ọ̀wọ̀ ojú ni wà kì í ṣàìmọ̀ olóko gbogbo èèyàn ló mọ̀ wá tẹ́ bá ti sọ pé Ṣínà Ìbúdọlá gbogbo èèyàn ló mọ̀. mo lọ sí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ìyẹn ní Nawarudin Primary School Òkè Ìjẹun ìyẹn ní ìlú Abẹ́òkúta. bákan náà nígbà tí mo kúrò níbẹ̀ mo lọ sí ilé ẹ̀kọ́ girama ìyẹn secondary school ní Ìgbórè High School Ìgbórè Abẹ́òkúta. mo dẹ̀ ṣetán ní ọdún 1992 ni mo kúrò ní Ìgbórè. lẹ́yìn ìgbà yẹn mo lọ sí technical college níbi tí wọ́n ti kó wa lọ sí ọ̀dọ̀ Jolly Electrical, from Jolly Electrical to FHOME Electrical níbi táwọn náà ti kọ́ṣẹ́ bí a ṣe lè ṣiṣẹ́ iná bí a ti ṣiṣẹ́ ìmọ́lẹ̀. so lẹ́yìn ìgbà yẹn mo lọ sí ilé ẹ̀kọ́ Ogun State Cooperative College ilé tó wà ní Ìjẹ̀jà nílùú Abẹ́òkúta tó jẹ́ an affiliate of Ọlábísí Ọ̀nàbànjọ nípínlẹ̀ Ògùn bákan náà. bẹ́ẹ̀ni nípínlẹ̀ Ògùn an affiliate of Ọlábísí Ọ̀nàbànjọ University. bẹ́ẹ̀ni mo ti ṣe diploma in cooperative and business management. Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. ìpínlẹ̀ Ọ̀yọ́. ibẹ̀ ni mo ti ṣe HND èyí tí a ń pè ní higher national diploma nínú cooperative economics and management. gbogbo ń tẹ̀ ń ṣe business management gbogbo ẹ̀ ló wà ní ara wọn cooperative àfọwọ́sowọ́pọ̀ bẹ́ẹ̀ni ẹnìṣó ńlẹ̀. a ṣe project management a ṣe security event security management. so ó ṣe wá jẹ́ pé gbogbo ń tẹ̀ ń ṣe management ń wà nínú àwọn courses tẹ̀ ń ṣe. nítorí wípé tí a bá ń sọ̀rọ̀ nípa management is effective and efficient utilization of both human and material resources. ṣúgà já. ìyẹn ni wípé èèyàn tó bá fẹ́ jẹ́ olùṣàkóso ó gbọ́dọ̀ lè mọ bí òun ṣe fẹ́ lo àwọn èròjà tó wà nílẹ̀ gẹ́gẹ́ bí materials àti àwọn ènìyàn láti lè fi achieve organization objective. kò sí irú iléeṣẹ́ tá a wà yìí nísìnyí wọ́n ní èròǹgbà wọn pé bóyá ní year 2020 o nǹkan báyìí làwọn fẹ́ achieve. ẹni tó bá jẹ́ olùṣàkóso ó gbọ́dọ̀ lè lo àwọn ohun èròjà tó wà nílẹ̀ àti àwọn ènìyàn tí ó sì ní pé ìkan òkò jí pé kò tó òkú káàtó pé tó máa jẹ́ pé ó máa dín èròǹgbà ilé-iṣẹ́ yẹn lọ́wọ́. ìyẹn ni gbogbo yóò wá bọ́ sójú ẹ̀ tó àdúpẹ́ ẹnìṣó ńlẹ̀. lẹ́yìn ìgbà yẹn a tún tẹ̀síwájú a lọ sí ilé ẹ̀kọ́ ti Federal Cooperative College Ẹlẹ́yẹlé ìyẹn nílùú 2006-2007. ẹ̀yin tí ẹ bá ń wo ètò yìí bó bá jẹ́ wípé ẹjọ́ lọ léèwé ni a fẹ́ kí ẹ fi ẹ̀rí kẹ́ ẹ máa fi jẹ́ ẹ kọ́mẹ̀ntì sórí fọ́nrán yìí bí ètò ìṣe ń lọ lọ́wọ́ ìrójú òní tì ẹ já nìṣó ńlẹ̀. bákan náà mo jẹ́ igbákejì ààrẹ vice president fún national. ẹ ti ṣe ẹjẹ àtúnmú ẹ ti kọ́kọ́ ṣe. mo ṣe vice president student union government ní 2005-2006. okay. ní 2006-2007 session ṣe wọ́n pé session by session. bẹ́ẹ̀ni ìgbà yẹn ni mo ṣe president. ẹ ṣẹ̀ṣẹ̀ wá ṣe ààrẹ. but mo ń sọ nípa àkójọpọ̀ gbogbo cooperative student ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. at the federal at the national level rather yes. so mo jẹ́ igbákejì ààrẹ fún National Association of Cooperative Students. ìgbà yẹn ni comrade Victor Oyegoke tí wọ́n jẹ́ ààrẹ. so lẹ́yìn ìgbà yẹn mo tún jẹ́ coordinator for the Western Axis. ìyẹn ni wípé gbogbo ìpínlẹ̀ tó wà ní South West àti apá kan nínú South South ìyẹn nínú Niger Delta wọ́n máa jẹ mọ́ ọ̀dọ̀ mi ìyẹn ní a pè ní Western Axis títí lọ dé Onitsha Bridge. so a lo ti àwọn bàbá Awólọ́wọ̀ ń gbà yẹn Western, Eastern and Northern òun la lò ń gbà yẹn. so mo jẹ́ coordinator for the Western Axis ní ìgbà yẹn fún National Association of Cooperative Students. lẹ́yìn ìgbà yẹn mo jẹ́ national PRO fún National Association of Ẹ̀gbá Students. yẹn ni pé gbogbo akẹ́kọ̀ọ́ tó bá jẹ́ pé ọmọ Ẹ̀gbá ni wọ́n ọmọ Ẹ̀gbá ni ẹ̀ṣẹ́ ti ẹ̀gbọ́ Ẹ̀gbá ẹja sọ Ẹ̀gbá gbogbo àwọn tí wọ́n bá jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ Ẹ̀gbá
gbogbo àwọn ìbá jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ ẹgbẹ́ ìrè jẹ́ olùpolongo. alukoro wọn jẹ́ alukoro wọn lẹ́kàbọ̀ ẹ wá já mú padà sí Yorùbá. lẹ́yìn ìgbà yẹn mo tún jẹ́ the chapter president fún National Association of Ogun State Students yẹn akẹ́kọ̀ọ́ tó bá jẹ́ pé ọmọ Ògùn ni o tí wọ́n sọ pé ọmọ Ògùn Ìṣẹ́yá. So fún ọmọ Ògùn èmi mo jẹ́ chapter president fún Ogun State Cooperative College. Mo kópa púpọ̀ mo jẹ́ ọ̀kan gbòógì nínú NANS JCC. Bàbá ní ká bá ilé ó máa kún ṣé ẹ̀tùtù ní tẹ̀fẹ́ torí mo mọ̀ wípé pẹ̀lú àwọn biodata yín biography yín pẹ̀lú gbogbo àwọn nǹkan tí èmi ní lọ́wọ́ fún àǹfààní àwọn tí wọ́n bá ní ṣùgbọ́n torí àlàfẹ́ tó jẹ́ wípé fúnra yín náà lẹ́ máa fẹ́ ṣùgbọ́n bá ṣe ń ká yìí ní ti ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ ìyẹn ṣì ń mú yẹn mi ò rò pé tí ì mú délẹ̀ tán o torí bẹ́ẹ̀ ṣe ń ká lọ yìí kákan sọ díẹ̀ ẹja fìdíkún bẹ̀rẹ̀ ẹ jẹ́ ká wá rí kọjá lọ sí pé àwọn àǹfààní wo lẹ ti ní láti ṣé ẹ ti wọnú òṣèlú gan rí ṣé ẹ ti wọnú òṣèlú rí. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tá bá sọ̀rọ̀ nípa òṣèlú ó ti pẹ́ díẹ̀ náà tí àwa náà ti ń bá wọn kópa nínú náà. Òjò ti ń pagún yín bọ̀ ọjọ́ pẹ́ díẹ̀ àdúpẹ́. Láti 1992 nígbà tí à ń ṣe Social Democratic Party SDP nígbà náà lọ́hùn ẹlẹ́sìn bó ti wà rí. Ìgbà yẹn ni mo ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ìyẹn nígbà yẹn tí ẹ bá rántí ìbò tòsímìlẹ́yìn là ń ṣe option A4 parọ́. Ìgbà yẹn ni Alhaja Lawal tí wọ́n fi mí ṣe mobilizing committee chairman nípínlẹ̀ Ògùn ní wọ́ọ̀dù wo nígbà náà nígbà yẹn ní constituency wo nígbà yẹn ó jẹ́ ward 5 nígbà yẹn ní ward 5 nígbà yẹn ní Ìjòkò Ìjẹ̀mọ̀ nígbà yẹn torí gbà yẹn mò ń gbé ní Pópóọlá hostel ìyẹn ní Ìjòkò nílògbò. ká ṣàṣọ wípé láti ọdún 1992 torí wípé ọ̀pọ̀ àwọn èèyàn ó wà nínú ibi tí mò ń gbé ni wọ́n ṣe wá mú mi. ṣe mọ̀ pé ìbò yẹn require kí akó èèyàn jáde ó yá tó sí mi lẹ́yìn ẹ̀rù tó fà á nìyẹn. nípa mo fẹ́ lè sọ wípé Alhaja Lawal gan ló mú mi wọnú òṣèlú torí àwọn ló pè mí pé ó yá wọ́n ti rí súrà pé gbogbo akitiyan gudugudu méje yàyà mẹ́fà. So Ọlọ́run dẹ̀ ṣe nígbà yẹn a dìbò fún ààrẹ nígbà yẹn tí àwọn alágbára tí wọn ò jẹ́ kó ṣèjọba Báṣọ̀run MKO Abíọ́lá Ọlọ́run fọ̀run nígbà yẹn a dìbò fún wọn ṣàtò sí wọn lẹ́yìn tí wọ́n fi wọlé ìyẹn ní ìpínlẹ̀ Ògùn títí wọ́n fi dé national. Lẹ́yìn ìgbà yẹn ẹ mọ̀ wípé rúkèrèdò díẹ̀ wà lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n da ẹgbẹ́ òṣèlú wọ́n tún àwọn ẹgbẹ́ náà kàńgbà náà. a wá lọ sí Zero Party tẹ bá rántí a lọ sí Zero Party mo rò pé ní that is bí 1994-1995 a lọ sí Zero Party nígbà yẹn mo ti padà sí wọ́ọ̀dù mi yẹn ní ward 12 ní Abẹ́òkúta South ìyẹn l'Ógùn State ìgbà yẹn la dìbò fún kánsẹ́lọ̀ nígbà yẹn Alhaji Ahmed Zero Party la lò nígbà yẹn. nígbà tá a kúrò ní Zero Party a bọ́ sí ẹgbẹ́ tí General Sani Abacha dá sílẹ̀ tí ẹ bá rántí ẹgbẹ́ márùn-ún ni wọ́n dá sílẹ̀ ọ̀dà bọ́ sí UNCP United Nigeria Congress Party ní UNCP bẹ́ẹ̀ bọ́ sí. nígbà yẹn ni mo jẹ́ zonal secretary fún ẹgbẹ́ yẹn ní Ìṣàbọ̀ zone ní ward 12 Abẹ́òkúta zonal secretary mo jẹ́ ńgbà yẹn. ìgbà tó yá ìyẹn náà ẹgbẹ́ yẹn náà ó tẹnubodò kó gbá wọlé ni àwa bẹ̀rẹ̀ PDP ní 1999. ní PDP wọ́n kọ́ fi mí ṣe ward secretary fún ọdún 8 gbáko lẹ́yìn ìgbà yẹn mo ṣe youth leader fún another 8 years. ìgbà tí mo jẹ́ youth leader ìgbà yẹn ni mo ní privilege láti jẹ́ the secretary fún gbogbo local government fún youth pátápátá. secretary fún youth pátápátá akọ̀wé that is a youth mobilization committee fún nígbà yẹn. lẹ́yìn ìgbà yẹn láàrin ìgbà yẹn náà ni mo ní àǹfààní tí wọ́n yàn mí sí ipò ìjọba
gẹ́gẹ́ bí special assistant to the local government chairman ìyẹn ààrẹ Kẹ́hìndé Ṣótómi tí wọ́n jẹ́ alága nígbà yẹn that is year 2003 to 2004 so bẹ́ẹ̀ láti ń bàbọ̀ díẹ̀díẹ̀ láti ti ń gbìyànjú wípé nígbà tó bá yá tí Ọlọ́run bá gbèsè ẹ̀dẹ̀ táwa náà bá dàgbà dé ipò kan àwọn nǹkan tí àwa náà ò ṣe. àdúpẹ́ kó tó di pé mo béèrè ìbéèrè tí mo fẹ́ béèrè yìí sìn yìí ẹ rí wípé lágbo òṣèlú tá a wà yìí àwọn ọ̀dọ́ wọ́n ń jáde àwọn ọ̀dọ́ ló ń jáde torí pé àsìkò ti tó fún àwọn tá a jọ́dọ̀ náà wípé káwa náà ó ṣe kíni káwa náà ó dìde àwọn tí wọ́n jẹ́ bàbá yìí wọ́n lọ́pọlọ ṣùgbọ́n àwọn tá a jọ́dọ̀ ẹ̀jẹ̀ ọ̀dọ́ ń bẹ lára wa mo mọ̀ wípé ara tí ó ta èyí náà ń di kan nìyẹn wípé tó ẹ jẹ́ káwa àsìkò náà tó tèmi náà fẹ́ ṣe kíni tí mo fẹ́ lọ fà ara mi sílẹ̀ láti sin orílẹ̀-èdè Nàìjíríà bàbá nígbẹ́ ká wò ó ọjọ́ orí yín ó tó láti gbèdéke wo sí gbèdéke wo ọjọ́ orí yín tó. adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó ṣọ́ wa títí di àkókò yìí àdàgbà jù bẹ́ẹ̀ dẹ̀ ni àgbèrè jù so a ṣì wà ní àárín méjì gẹ́gẹ́ bí ọ̀dọ́ nígbà tó bá di November 18 ọdún yìí a pé ọmọ ọdún 40 ó lé 4. àgbà ti kàn yín báyìí àdúpẹ́ datistus ẹni tí mò ń gbìyànjú àti sọ ni wípé ṣẹ́rí tí èèyàn bá ń sọ wípé experience ò kàn ní wá lọ́jọ́ kan náà ẹ wo gbà tẹ́ ti bẹ̀rẹ̀ sí ní mú bọ̀ láti gbà tẹ́ ti wà níléèwé títí tẹ́ fi di wípé ẹ wọnú ẹgbẹ́ òṣèlú gan tààràtààrà àwọn tẹ́ ti láǹfààní láti bá ṣèjọba pọ̀ láti ìgbà náà lèmi fi ń béèrè wípé bàbá ní pé ká wo ẹni tó jókòó yìí ṣé òun náà ti ẹ̀yẹ lẹ́ni tó jẹ́ pé ó di òtè ìṣèlú ipò mú láwùjọ àdúpẹ́ bàbá ní pé ká wá tún gbọ́ bákan náà ẹ rí wípé òṣèlú ibo ló ti bẹ̀rẹ̀ inú ilé ló ti bẹ̀rẹ̀ bí èèyàn bá wá dá nínú ilé bó ló ṣe fẹ́ dá ń ta ìbéèrè mi lélẹ́yìí ó ní wípé pẹ̀lú bí ẹgbẹ́ òṣèlú ṣe ń lọ báyìí àti àwọn tó ti wà látẹ̀yìn àtàwọn tí wọ́n jẹ́ olórí nígbà kan rí àti ní ìsìn yìí talẹ̀ ń wò lọ́ọ̀kan as a role model pé tí má ní kí n máa èèyàn kan àbẹ́yàn méjì ẹni tí mò ń wò yìí ẹni tèmi náà ń tọpasẹ̀ díẹ̀díẹ̀ role model. ẹ ṣe olóòtú èèyàn tí mò ń wò gẹ́gẹ́ bí role model òun ni Honorable Sabur Dimeji Honorable Bankole tí wọ́n jẹ́ olùṣàkóso abẹnugan Bankole ilé ìgbìmọ̀ aṣòfin the Speaker of House of Representatives nígbà kan rí lórílẹ̀‐èdè Nàìjíríà àwọn ni mò ń wò gẹ́gẹ́ bí role model. àdúpẹ́ bàbá ní pé ká wò wípé kí ni èròǹgbà yín kí ló mú yín tẹ́ fi sọ wípé èmi gan fẹ́ lọ ṣojú àwọn èèyàn ẹ fẹ́ jáde kẹ́ gbé àpótí kí ni àwọn nǹkan wo gan lẹ ń wò lẹ́rù pọ̀ pé àsìkò ti tó lásìkò yìí èmi náà fẹ́ gbà àpótí ìdìbò. ẹ ṣe olóòtú tí a bá wò ó ṣe rí èròǹgbà mi pé mo fẹ́ gbé àpótí ìbò mo fẹ́ jáde mo fẹ́ ṣojú àwọn èèyàn ó ti wà lọ́kàn mi láti ọjọ́ tó ti pẹ́ nítorí àwọn ìdí kan tàbí kejì àwọn ohun tí mo ti rí àti ìrírí mi nínú òṣèlú ló jẹ́ kí n pa èrò mi pọ̀ pé èmi náà mo fẹ́ díje. lákọ̀ọ́kọ́ ọ̀pọ̀ ìgbà ló jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí à ń yàn sípò àwọn tó jẹ́ pé wọ́n kàn déédéé wá tí àwọn èèyàn ò mọ̀ wọ́n kàn déédéé wá láti òkè òkun wọ́n dẹ̀ bọ́ sípò lẹ́yìn tí wọ́n bá bọ́ sípò tán wọn ní rántí àwọn ènìyàn tó wà ń sàlẹ̀ wọn ní rántí bí mo ẹgbẹ́ òṣèlú gan tó dìbò fún wọn wọ́n máa mọ́ wọn lójú ni nígbà náà lẹ́lòmí ó pa fóònù ẹ̀ ẹ pé nọ́mbà ẹ̀ gan nọ́mbà ò ní lọ mọ́ lòun pa èyí ó ti ẹ̀wọ̀n gbé nọ́mbà pa. so àwọn èèyàn wá ní di ìrànlọ́wọ́ wọn ò ní rí ẹ wò ó láìpẹ́ yìí ẹ̀kún omi ó dá àwọn èèyàn láàmú ó expect èèyàn tó jẹ́ aṣojú ó at least tó bá kó lè data the little thing tó bá lè ṣe from your own hand you should be able to do something then wàá involve government láti lè assist àwọn èèyàn kò sí nǹkan tó kọ̀ sẹ́ láti kọ letter proposal
You can even ask for international organizations from international organizations pé kí wọ́n ràn wá lọ́wọ́ pé nǹkan báyìí ṣẹlẹ̀ àwọn ìlọ́sọ̀ organizations tó wà tẹ́ pé wọ́n ràn àwọn èèyàn lọ́wọ́ so rí àwọn nǹkan báyìí ni mo ṣe rò wípé àkókò ti tó èèyàn tó bá mojú ògùn òun ló pa béèrè ẹ pa mí ẹ nípa àwọn àgbà tí wọ́n wà so mo ṣe rò wípé àkókò tó kí n ṣojú àwọn ènìyàn Abẹ́òkúta circumstance too so that we can be able to be a responsible representative and a responsive one. àdúpẹ́ bí wọ́n ní pé ká wá wò wípé ǹjẹ́ ẹ ní àwọn àkọsílẹ̀ wípé bóyá tí má tiẹ̀ wá dé ìjọba yìí kì í kàn ṣe pé ká jókòó sí house nìkan o torí ẹlòmíì gan òde house gan nílé wọ́n máa sọ pé òfin wo ló bill wo ló sponsor ẹlòmíì ò ní bill tó sponsor ìyẹn bẹ́ẹ̀ then kí ẹ̀yin gẹ́gẹ́ bí èèyàn àti tí ó yẹ pé àwọn èèyàn yín ní ẹsẹ̀ kùkú kí ẹ ní program kankan fún ẹni tí ẹ ní kankan lẹ̀ rárá pé nǹkan báyìí mo fẹ́ ṣe. ẹ ṣe olóòtú kí n tó di pé mo pinnu pé mo ń jáde fún ipò yìí mo ti rò fúnra mi pé kí nìdí kan tí mo fẹ́ fi ṣe kíní ìyẹn tí olóyìnbó ń pè ní mission statement. The first thing tí mo wò pé ìdí pàtàkì tí mo fẹ́ fi jáde ni pé mo fẹ́ jẹ́ the voice of the people. Ẹni pé mo fẹ́ jẹ́ agbẹnusọ fáwọn èèyàn. Agbẹnusọ fáwọn èèyàn. Ìyẹn ni wípé ọ̀pọ̀ ìgbà ló jẹ́ wípé àwọn èèyàn ń kígbe jẹ́ pé ìjọba ò gbọ́ nǹkan tí wọ́n ń sọ tàbí nǹkan kan ń jẹ àwọn ènìyàn níyà tó jẹ́ pé àwọn èèyàn ìjọba ò ní àǹfààní láti gbọ́ tiwọn. I want to be a leader that will listen to the people and let the government, that is the executive arms, láti mọ̀ wípé nǹkan báyìí ni wọ́n fẹ́ ń bẹ̀, ìyà báyìí ló ń jẹ àwọn ará mi báyìí jẹ́ pé ìjọba dẹ̀ máa gbọ́ lóòrèkóòrè. Ìyẹn lákọ̀ọ́kọ́. Ìkejì ni wípé ọ̀pọ̀ ìgbà ló jẹ́ wípé government ìyẹn the executive arms of the government wọ́n allocate project wọ́n á fi owó sí okay ẹ lọ kọ́léwé sí àdúgbò báyìí ẹ lọ ṣe kọ́ market sí àdúgbò báyìí ẹ lọ fi tọ́lẹ̀ sí báyìí ẹ lọ fi oríṣiríṣi nǹkan tó jẹ́ wípé àwọn agbaṣẹ́ṣe tí wọ́n gbéṣẹ́ fún àti àwọn tó jẹ́ bíi government official now civil servant now tó jẹ́ wípé wọ́n á jọ pàìmọ̀pọ̀ wọn ní ṣiṣẹ́ yìí wọ́n dẹ̀ sáìn níjọba wípé àwọn ti ṣiṣẹ́ wọ́n sì gbowó jáde ẹ débẹ̀ ẹ ní rí nǹkan tí wọ́n kọ́. Èmi o gẹ́gẹ́ bí èèyàn kan mo fẹ́ make sure wípé all project tí government bá assign sí constituency mi mo fẹ́ mójútó. I want to see it, I want to monitor it, I want to see whether the contractor have fulfilled the contract agreement. ẹ rò pé ó ṣe ṣe ṣá. Kí ló dé tó ṣe ṣe kí ìjọba tó bẹ̀rẹ̀ sí ní dáwọ́ léṣẹ́ bọ́jẹ̀tì gbọ́dọ̀ gba ọ̀dọ̀ state assembly kọjá ló jẹ́ pé àwa la máa sọ wípé ókè o iná báyìí níbi báyìí omi báyìí níbi báyìí ó ti wà nínú àkọsílẹ̀ yẹn budget àdèmà pass ẹ̀ each honourable member ó máa ní copy tiẹ̀ kọ̀ọ̀kan so mo mọ nǹkan tí ìjọba fẹ́ ṣe ní agbègbè mi and as a time tí government bá bẹ̀rẹ̀ mo máa mọ̀ because government máa fún wa ní report wípé wọ́n ti bẹ̀rẹ̀ nǹkan báyìí níbi báyìí ó wá kù sí èmi fúnra mi lọ́wọ́ láti tọpinpin ẹ̀ pé ṣé wọ́n ṣiṣẹ́ yìí àbí wọn ò ṣe ṣé wọ́n ṣe dáadáa. mo ti yọ tí mo fẹ́ yọ ó yẹ tẹ̀síwájú. Ìyẹn ní apá abẹ yẹn. then nípa program mi as a person mo rò ó mo kọ sílẹ̀ ní ìyá 2008 gẹ́gẹ́ bí olórí ọ̀dọ́ mo kọ empowerment program for Abẹ́òkúta so the entire Abẹ́òkúta. as far back as 2008 ni mo ti kọ program yẹn so mo fún local government chairman tó wà chairman nígbà yẹn mo fún secretary náà ní copy kan tí wọ́n bá ṣe bóyá ọ̀la. Ìyẹn ni wípé mo ò ṣe kankan. Now so mo wá wò pé it's going to be form part of my program. Láǹfààní àti implement ẹ̀ báyìí. One, what the program is all about is empowerment program for the youth and women. Ìrónilágbára fún àwọn ọ̀dọ́ àtàwọn obìnrin. Tí a bá wò á rí wípé ọ̀pọ̀ ọ̀dọ́ ló ń fẹsẹ̀ rìn káàkiri tí wọ́n níṣẹ́ tó ń ṣe. Wọ́n So wọ́n wò wípé okay the first phase of the program is going to take care of 500 members. 500 people. I get. So out of this 500, 150 will participate in the agricultural aspect of the program. While the second aspect is non-agric. I get.
So now the agric sector ó máa jẹ́ piggery, snaring, poultry àti fishery. So that is 4 programs tí mo imac sílẹ̀. Tẹ́ bá wò ẹ́ rí pé àwọn èèyàn wa à ń jẹ yín. Kò sí rọ́ńbẹ́. Ẹ̀gẹ́t. Bẹ́ẹ̀ni. Then ẹlẹ́dẹ̀ à ń jẹ. Bẹ́ẹ̀ni. Tá bá wo ẹja, àgàgà catfish, pepper soup alátasọ ẹsẹ òkúta. Bẹ́ẹ̀ dẹ̀ ni ìgbín náà. Now gbogbo nǹkan yìí ni àwọn èèyàn lè máa ṣe láti máa tà tó dẹ̀ máa mú owó wọlé fún wọn, but èèyàn tí ò nímọ̀ nípa ẹ̀ báwo ló ṣe fẹ́ ṣe. Akàn bóyá ó jẹ́ graduate náà kó ṣe business admin kó ṣe kíní tí ò bá nìkan tó máa ṣàkàn máa fẹsẹ̀ rìn kiri títì náà ni, but tó bá yẹ pé ó ní iṣẹ́ ọwọ́ tàbí iṣẹ́ àgbẹ̀ tó lè máa ṣe kó lè máa fún lówó, ẹ rí wípé pé kò níṣẹ́ yẹn kò ní agbóhùnbẹ̀. Then what we want to do is to have a program that will bring about a gradual reduction in poverty and unemployment. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn a ṣe training fún wọn 4 weeks training wọ́n á ṣe fún wọn, you understand. After yẹn oníkàlùkà wá decide the aspect tó ń fẹ́ tó fẹ́ yàn láàyò, a wá mú aspect yẹn a wá mú lọ fún practical training, you understand. Wọ́n á kó wọn lọ fún practical training, wọ́n á kọ́ wọn lẹ́yìn tí akọ́ṣẹ́mọṣẹ́ wọn. Ìṣe pé lórí pépà nìkan o. Lẹ́yìn tó bá ti ṣètò ní pépà fún wọn tí wọ́n kọ́ wọn ní gbogbo ẹ̀. Theory practical wọn kọ́ wọn lọ bí wọ́n ṣe ṣe léyìí o. Àwa pín wọn sí farm. À pín wọn sí farm. Kì í ṣe pé a máa kọ́ wọn nílé o. Ó sọ pé òkè ẹdìyẹ ni mo fẹ́ máa sin o. Àwo fáàmù kan bóyá irú Ìbúdọ́lá fáàmù ni o. À ń pé òkè ẹ̀yin 20 ilẹ̀ ní iṣẹ́ ẹdìyẹ lẹ fẹ́ kọ́. Bí wọ́n ṣe ń sin ẹdìyẹ, tí wọ́n ṣe ń ṣe ẹyin, bí wọ́n ṣe ń tà á, tí wọ́n ṣe gbogbo ẹ̀, à kó wọn lọ síbẹ̀, wọ́n á lọ kọ́ṣẹ́ yìí lókùnkúndùn. Mo fẹ́ sọ fún wa wípé bí wọ́n ṣe ń kọ́ṣẹ́ yìí náà la máa fún wọn ní transportation àti feeding allowance, transportation and feeding allowance la máa gbìyànjú láti fún wọn. Tí wọ́n bá ti wá parí ẹ̀kọ́ yìí tán, àní kan dúró fún gbà díẹ̀ kínkínní kí àwọn the other aspects táwọn náà fi láǹfààní àfi parí. Irú àwọn yẹn nísìnyí àwọn non-agric sector yẹn ó máa jẹ́ bí tailoring, hairdressing, barbing, ICT, àwọn mechanic, àwọn tó ń ṣe generator ní àti ọ̀kadà. Irú àwọn yẹn náà wọ́n á pẹ̀lú àwọn yẹn náà á decide ibi tí wọ́n fẹ́ kọ́. Mo fẹ́ kọ́ tailor ni o, mo fẹ́ kọ́ hairdressing ni o. Irú àwọn yẹn náà nísìnyí à provide a training center fún wọn. Irú àwọn ọ̀gá iṣẹ́ tó jẹ́ bí hairdresser táwọn pé wọ́n ń ríṣẹ́ ṣe, wọ́n dẹ̀ mọṣẹ́ pé táwọn èèyàn bá wà lọ́dọ̀ àwọn láàrin oṣù mẹ́ta ó gbọ́dọ̀ ṣàgájíá. So à kó wọn síbẹ̀, àwọn yẹn náà à kọ́ṣẹ́, wọn á kọ́ wọn níṣẹ́, à fún wọn lówó òrìṣà tó ń àdúgbò wọn náà. What you are going to do is that they are going to be very close to their location, walking distance ní training center tá a máa fún wọn sílẹ̀ wọn, à dẹ̀ fún wọn lówó transportation, à provide transportation and feeding fún wọn. After tí wọ́n bá ti wá parí, à wá ṣe kí ló ti máa ń pè é graduation fún wọn, àṣe graduation fún wọn, à fún wọn ní certificate. Bí wọ́n bá lè ṣe ń gba certificate yìí, à fún wọn ní empowerment fund. Ìyẹn ni wípé irú àwọn tó bá jẹ́ irú hairdresser nísìnyí, à fún ní dryer, à tún fún lówó pé òkè owó tó máa fi ṣe ṣọ́ọ̀bù lélẹ́yìí o, lọ sí ṣọ́ọ̀bù ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, à sì lè jẹ́ kó bẹ̀rẹ̀ iṣẹ́. Irú àwọn tó jẹ́ pé iṣẹ́ ẹja ni wọ́n kọ́, ẹgbẹ́ à fún wọn ní owó jẹ́ pé at least wọ́n á fi bẹ̀rẹ̀, wọ́n á lè ra fingerling, wọ́n á dẹ̀ lè bẹ̀rẹ̀ níwọ̀nba ní kékeré. Ẹni tó bá wá jẹ́ wípé ó ti wá wò wípé nǹkan tó ń fẹ́ ṣe yìí o, òun fẹ́ kó di ńlá, tóun náà fẹ́ máa gbàyàn síṣẹ́, ṣe mọ̀ wípé iná àwọn ọmọ ẹ̀yìn Jésù náà 12 ló wà ńbẹ̀, ibẹ̀ láti rí Thomas, ibẹ̀ láti rí Peter, láti rí oríṣiríṣi àwọn èèyàn. So irú àwọn èèyàn wọ̀nyí so àwọn tó bá jẹ́ pé wọ́n nígbàgbọ́ tó yẹ pé wọ́n rẹ́dì pé àwọn fẹ́ ṣe kínní, à link wọn mọ́ bank eléyìí tó máa yá wọn lówó láti lè jẹ́ kí iṣẹ́ wọn ṣe kínní kó lọ sókè sí. There are a lot of things. Bank of Industry tó wà ńbẹ̀, ẹ̀gẹ́ tó yẹ pé ó wà ńbẹ̀, the Bank of Agriculture wà ńbẹ̀, ẹ̀ tó lè ràn wọ́n lọ́wọ́. All these things ni mo ti rò wípé I will give them support with a written letter láti back up nǹkan tó fẹ́ ṣe pé
empowerment program Lẹ́yìn tó ìgbà jẹ́ tí- consensus wa o ló train àwọn ènìyàn o Ẹ ti fún wọn adẹ̀ ti lówó. fún wọn lówó tán lè fi bẹ̀rẹ̀ o Ẹ tún wá- ṣùgbọ́n wá- wọ́n wá fẹ́ kó dáhùn. jẹ́ kó Kó gbòòrò ẹ bá wa sí- ràn wọ́n lọ́wọ́ láti yá wọn lówó. eléyìí ó mà lágbára kẹ eléyìí tí máa ní kí n tú yín lẹ̀ mo mọ̀ wípé there is a lot of program pàápàá jùlọ eléyìí tí èmi ti láǹfààní àti rí a ní kúrò lórí ètò yìí ṣùgbọ́n ìwọ̀nba tẹ́ ẹ sọ yìí bàbá fúnru yín ìyẹn láǹfààní ní apá kan nìyẹn o apá kan nìyẹn bẹ́ẹ̀ ni a tún máa ní ètò nínú program ni àwọn èèyàn tó ti dàgbà àwọn arúgbó arúgbó a máa ṣètò fún wọn bó tẹ̀ jẹ́ nǹkan kéékèèké bíi tíì ṣé ṣúgà lóṣù ni àbí every month a máa take care àwọn díẹ̀ bí agbára wa bá ṣe ká. àwọn obìnrin. after tá a bá kúrò níyẹn irú consensus allowance tí wọ́n fún wa or consensus allowance project allowance tó ní pé ẹ lọ kọ́ nǹkan báyìí ẹ lọ ṣe nǹkan gidi fún àwọn àdúgbò yìí. à á pe town hall meeting tó jẹ́ pé à á béèrè lọ́wọ́ àwọn èèyàn wípé ẹ̀yin ará àdúgbò yìí kí lẹ fẹ́ ká ṣe nǹkan bíi 10 la mọ̀ because a máa ti kọ́ nísìnyí bàbá ṣe ń lọ káàkiri báyìí nǹkan tí wọ́n fẹ́ ládùúgbò kọ̀ọ̀kan a máa ti kọ́ sílẹ̀ lóò kì í ṣiṣẹ́ wa láti ṣe is the project of the executive but kí ni ìjọba ń fún wa ní consensus allowance fún. ẹ bá wá jọ fọwọ́sowọ́pọ̀ náà ju dúró tó dáa ní. dáa ni òun náà la fi ń wò wípé à á béèrè òkè omi lẹ́fẹ́ ni ó yá ẹ fi bọ́ òdì sí fún àwọn èèyàn kan lè máa lò. ẹ wò ó bàbá ní pé ká bẹ̀rẹ̀ sí ní sọ lọ àníkù olórí ètò lẹ́ni èmi nígbàgbọ́ wípé bàbá ríru yín tẹ ní èròǹgbà rere pẹ̀lú àwọn kọ̀ọ̀kan náà ìlú wa ó dáa yóò sì dùn ún wò ara ó dẹ ọmọdé yóò dẹ àgbàlagbà lágbára ọlọ́run ojú òní tì wá kó tó di wípé àtàtà pínṣẹ̀ lórí ètò lẹ́nìí mo fẹ́ kí àwọn tí wọ́n jẹ́ àwọn onígbọ̀wọ́ yín àwọn alátìlẹyìn yín pàápàá jùlọ nínú òṣèlú tẹ́ ẹ wà ní o àwọn míì wà tó jẹ́ pé wọn ò ṣẹgbẹ́ òṣèlú kankan àwọn kan wà tó jẹ́ pé inú ẹgbẹ́ òṣèlú míì ni wọ́n wà ṣùgbọ́n wọ́n nífẹ̀ẹ́ yín ẹ kí wọn kẹ́ ẹ sì ṣàtìlẹ́yìn gbogbo fún wọn. ẹ ṣe olóòtú lákọ̀ọ́kọ́ mo kí gbogbo àwọn olólùfẹ́ wa káàkiri gbogbo ìpínlẹ̀ Ògùn gbogbo àwọn tó ti ń pè wá tó ń yìn wá lọ́gọ̀ ẹnu àtàwọn nǹkan kéékèèké mi náà tí a ti ń ṣe káàkiri gbogbo àwọn community tí wọ́n ń kí wa ṣe púpọ̀. a dúpẹ́ lọ́wọ́ party chairman wa ìyẹn local government chairman tó jẹ́ ti Action Democratic Party láti orí wọn títí lọ dé wọ́ọ̀dù títí lọ dé zone títí lọ dé poly unity gbogbo àwọn tó jẹ́ school wa gbogbo pátápátá la kí. àwọn leaders wa tí wọ́n wà lọ́tún lọ́sì tí wọ́n bá wa ṣe tí gbogbo ẹ̀ máa fi bọ́ sí àwọn leaders wa yàrá àdúgbò náà lọ́tún lọ́sì lọ́wọ́ yìí adé ń bá wa ṣe tí gbogbo ẹ̀ máa fi bọ́ sí Action Democratic Party yàrá àdúgbò náà bá wa dúpẹ́ lọ́wọ́ yìí adé bẹ́ẹ̀ the latest and the new alternative party tó lè mú orílẹ̀-èdè Nàìjíríà síwájú. àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ni náà tiẹ̀ ṣe ń dúpẹ́ lọ́wọ́ àwọn tó jẹ́ ìdílé yín mo dúpẹ́ lọ́wọ́ ìyàwó yín àdúpẹ́ lọ́wọ́ torí pé báwọn bá yọ̀ǹda yín fẹ́ ṣàtìlẹ́yìn fún yín kọ́ àdúpẹ́ lọ́wọ́ àwọn náà olórí Ègúdọlá àti gbogbo àwọn ẹ̀kú àtìlẹ́yìn ojú òní tì wá tó oníyanṣe ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tí ẹ bá wa fi ìfẹ́ jẹ ètò yìí pátápátá náà ládùúpẹ́ bá a bá gbé yẹn wá tá a gbọ́ bẹ́ẹ̀ wá bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ bá bá wa jẹ́ ńkọ́ àdúpẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí ojú òní tì yín ẹ máa bá wa share program nítorí wípé bí èèyàn bá gbọ́ nǹkan tí ọ̀gbẹ́ni Ègúdọlá tí Ọlọ́run ó sì sọ di ọ̀nàrẹ́bù tí èròǹgbà wọn ó sì wá sí ìmúṣẹ lágbára Ọlọ́run torí pé àwọn èròǹgbà tí wọ́n ní lọ́kàn èròǹgbà tó dáa ni pàápàá jùlọ fún Abẹ́òkúta South Constituency 2 ẹ bá wa dìbò fún wọn básìkò bá ti tó ẹ dìbò fún wọn torí wípé ẹni táwa mọ̀ ká sì mọ̀ wípé Ọlọ́run fún lọ́gbọ́n Ọlọ́run sì fún ní ìmọ̀ ìdánpè ní láti manage nǹkan bó bá sì lò lórí ètò ìṣèlú yóò kárí ara yóò kárí ilé yóò sì kárí oko títí ìgbà míì tá a ti máa mú àlejò míì wá fún yín yálà lórí ètò yìí tá a pè ní lágbo òṣèlú ni tàbí lórí ìkan lára àwọn ètò wa ojú òní tì wá ilé òní lé wa ọ̀nà òní nà wá títí ìgbà míì tá a ti jọ máa pàdé Olúfẹ́mi Àkànní ló ń dágbére Sunday ọmọ bàbá Akin tó ṣe bẹ́ẹ̀ tó bá òye ńlé asọ̀rọ̀gbà gold ojú òní tì wá títí ìgbà míì tá a tún máa pàdé ire owó ire ọmọ ire àlàáfíà ó máa bá wa gbé. Bye for now. Ẹ ṣé, ó dìgbà.